Why Yomi Fabiyi wife refused to attend her husband's birthday and housewarming party. Ìyàwó Yomi Fabiyi ó kọ tí ọ̀gbọ́n ó fárígá ó kọ̀ jálẹ̀ pátápátá wípé láyé fábàdà òun ò ní wá síbi birthday àti ìṣílé ọkọ òun. Kí ló fà á? Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí lẹ́ẹ̀kan sí ẹ jọ̀ọ́ tí lè bá ń jẹ́ ìgbà àkọ́kọ́ àbí àkọ́kọ́ ìgbà tẹ́ ń bọ́ sórí ìkànnì yìí ẹ bá mi click lórí subscribe button kẹ́ ẹ like kẹ́ ẹ drop comment kẹ́ ẹ dẹ̀ share ẹ ṣé bẹ́ẹ̀ ti wà pẹ̀lú wa ẹ̀yin náà ò ní rí mi bí sọnù bí òṣè bí ọmọ láṣẹ Ọlọ́run bá mi òkè. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí dáadáa ó ní nǹkan kan tí mo rí tí mo fẹ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi kẹ́yìn náà kẹ́ ẹ bá mi wò ó kó má jẹ́ mi nìkan ni máa rí. Níbi ayẹyẹ ìṣílé àti ọjọ́ ìbí Yomi Fabiyi tó ṣe nílùú Abẹ́òkúta tí ayé gbọ́ tí ọ̀run sì mọ̀ èrò pọ̀ o tẹ́lẹ́gàn ló kù ó yẹ Yomi Lukman ọmọ Fabiyi ṣùgbọ́n bó ti yẹ tó yìí ẹ rí wípé kò sí àwọ̀ ẹ̀ níbẹ̀ kò sí àwọ̀ ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kò sí àwọ̀ ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ nìkan kankan kò sí àwọ̀ ẹ̀ níbi pàtí yẹn rárá. Ohun tá a gbọ́ ni pé ìyàwó Yomi Fabiyi ó kọ̀ jálẹ̀ pátápátá wípé láyé fábàdà òun ò ní wá síbi ayẹyẹ ọjọ́ ìbí àti ìṣílé ọkọ òun. Kí ló fà á? Tẹ́ ẹ bá wo fídíò yìí dáadáa ẹ wo àwọn tí Yomi Fabiyi ń bá ya fọ́tò yìí ẹ wo ibi tí arábìnrin gbọ́wọ́ sí gan-an lára Yomi Fabiyi ẹ rí pé ibi tó tanná ni ibi tó pẹ́pẹ́. Tó bá jẹ́ pé ìyàwó Yomi ó wà níbi pátì yìí ni ẹgbẹ́ ṣerú nǹkan báyìí máa ṣẹlẹ̀. Ẹ tún wo fídíò yìí dáadáa ẹ rí wípé gbogbo ìfẹ́ àti ọ̀yàyà tó yẹ kí Yomi ọmọ Fabiyi kó fún ìyàwó ẹ̀ ní ọjọ́ tó ń ṣe ìṣílé àti ọjọ́ ìbí ẹ̀ yẹn àti gbogbo ọlá gbogbo iyì tó yẹ kó gbé fún ìyàwó ẹ̀ ọmọ ẹ̀ ló ń gbé fún òun àtọmọ ẹ̀ ni. Ẹ rí bó ṣe wá ọmọ yẹn mẹ́gbẹ̀ẹ́ pẹ́pẹ́pẹ́ dípò pé kí ìyàwó ẹ̀ kó jókòó sẹ́gbẹ̀ẹ́ kí wọ́n jọ máa dọ̀wọ́ dùnnú kó dẹ̀ máa bu ọlá lóríṣiríṣi fún ìyàwó ẹ̀ fún arábìnrin náà. Dípò bẹ́ẹ̀ ọmọ ẹ̀ nìkan ló gbajúmọ̀ ó sì gbé ọmọ náà tó ń kẹ́ lójú tó ń kẹ́ nímú wípé ìwọ nìyàwó mi nísìn. Tẹ́ ẹ bá wo orí àga tìmùtìmù yẹn ẹ rí pé Yomi Fabiyi nìkan àti ọmọ ẹ̀ ló wà ń bẹ̀. Kí ló fà á? Ẹ gbọ́ ṣé ó yẹ kí lèyí kó rí bẹ́ẹ̀? Ó yá kí ni reaction sí tiyín náà towards him tó ṣẹlẹ̀ yìí ẹ drop comment yín sábẹ́ fídíò yìí ẹ ṣé o bẹ́ẹ̀ ti wà pẹ̀lú wa.